n ó pè é bí mo ti pò ní pélé lóde Ẹ̀gbá Láké tó dá mi lóhùn ní gbèjégbèjọ. n ó pè é bí mo ti palábájá lóde Ọ̀yọ́ ilé o tó dá mi lóhùn bí ẹni pé mi ni mo là á lábẹ́. Àníkẹ́ o, Bálíkísì o, Ọlábísí o, àmọ́ bí ẹja o, àmọ́ bí ẹja o, àpọ̀nbẹ́pọ̀ rẹ o, ìbàdí àrán o. Dá mi lóhùn, ìwọ ni mò ń wíhùn, ọmọ Olúyọ̀lé, ọmọ Àjòròsùn, ọmọ Arólú, ọmọ Arólú. Òjò jẹ́ kí n rágọ̀ mi rè égbéjọ ọmọ àríkéyàn gbọ̀ngàn òjò láàárọ̀ mi wẹ̀ lẹ́sà nílé Arólú ọmọ àrégún sí máa ń délé ọkọ. Ọmọ ọlọ́jọ́ bí ó àní kórìjé òpẹ́ láyé kó sọpọ̀ lọ́pọ̀ ọdún láyé nínú gbàgò ní màrìwò tí ń gbé ń ṣẹ̀ṣọ́ nínú owó nìkan mọ̀ ń wà wàrà pápá ńlá abẹ tó yìí bígi ìjà ńlá abẹ́kùn ìta gbangba ńlá abẹ́wé ajílété àní bẹ́nu bá ń pa wọ́n ẹnu ó mọ̀ gbà ọ́ là ní o. Àníkẹ́ o ó ní tètè kú ó ní rélẹ̀ wá mọ̀ ga ni lọ́dọọdún ní sápò ń rúwé ọdọọdún lérò à ń wà ó jàre. Tẹrù tọmọ ni mo forí balẹ̀ ẹ falábẹ́ ọmọ pé gbogbo gini forí balẹ̀ ẹ fásinwin nínú gbó. Mo ní gbogbo èèyàn ni ó mọ forí balẹ̀ lọ́dọ̀ rẹ o. Bálíkísì o, alága wúrà. Àníkẹ́ o, Àníkẹ́ o, àmọ́ bí ọjọ́ o, ìbàdí àrán o, okú ọdún oṣù kú àṣeyẹ o, àṣeyìsàmọ́dún o, àṣeyìsàmọ́dún o. Àníkẹ́ adé o, ọmọ Olúyọ̀lé, ọmọ Àjòròsùn, Ìbàdàn kì í bá ní sọ̀rẹ́ àyèmúni lójú ogun, ìjà àgbòrò níjà àwọn Ìbàdàn. Ṣérọ́ mo pa ní Ìbàdàn mọ́jà tẹ́ fi kára wájú lẹ́rú. Ogun òkó Ìbàdàn rí olórí ológun ní bàbá ẹ̀yìn, ogun òkó Ìbàdàn rí rárá. Olórí ọlọ́rọ̀ ni bàbá yín jẹ́dá kan lóko bẹ̀rẹ̀ òtẹ́ gbòǹgbò mi ṣùrùṣùrù. Ìbàdàn ìlú akíkanjú, ìlú òjò, ìlú àjàyí o, ìlú òbíkunlé o, ìlú ògúnmọ́lá olódò ògbó kẹ̀ríkẹ̀rí lójú ògùn ọwọ́ Sókótó kẹ̀mbẹ́ lọ́bí ìjà. Àgbàlá ògúnmọ́lá o, ó jókòó bàbẹ́ lòmíì lọ. Àgbàlá ògúnmọ́lá ti tó kòkó ó sáré nílé yín. Ọmọ òkè Ìbàdàn, ọmọ Olúyọ̀lé, ọmọ Àjòròsùn, ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn. Àníkẹ́ wò lémi dèmi o, ọmọ òkè Ìbàdàn. Bọ́ni ta ni kọrin ewì látẹ̀ẹ̀kan. Àníkẹ́ o, ó sáàtì mọ̀ pé mi ni èmi Àkànní olóhùn adùn tí ń kọrin káyé. Àkànní alóyin lóhùn tí ń sòwété ẹwà sákéwì lèmi jẹ́ ìyẹ̀rọ kí ọmọ lọ́fà mọ́jọ́ ọmọ àbísù yàrá gbàdá ó di ìjọ́ mi ọjọ́ rẹ̀.